Psalm 51, orin Dáfídì, orí 51. Ọlọ́run, ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ọ̀pọ̀ àánú rẹ. Mú ìrékọjá mi nù kúrò, wẹ̀ mí ní àwẹ̀mọ́ kúrò nínú àìṣedéédé mi, kí o sì wẹ̀ mí nù kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Nítorí tí mo jẹ́wọ́ ìrékọjá mi, nígbà gbogbo ni ẹ̀ṣẹ̀ mi sì ń bẹ níwájú mi. Ìwọ nìkan ṣoṣo ni mo ṣẹ̀ sí, tí mo ṣe búburú yìí níwájú rẹ, kí a lè dá ọ láre nígbà tí ìwọ bá ń sọ̀rọ̀, kí ìwọ kí ó sì lè jàre nígbà tí ìwọ bá ń ṣe ìdájọ́. Kíyèsí, nínú àìṣedéédé ni a gbé bí mi, àti nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi sì lóyún mi. Kíyèsí, ìwọ fẹ́ òtítọ́ ní inú, àti ní ìhà ìkọ̀kọ̀ ni ìwọ ó mú mi mọ ọgbọ́n. Fi ísópù fọ̀ mí, èmi ó sì mọ́; wẹ̀ mí, èmi ó sì kún ju ẹ̀gbọ̀n òwú lọ. Mú mi gbọ́ ayọ̀ àti inú dídùn, kí àwọn egungun tí ìwọ ti ṣẹ́ kí ó lè máa yọ̀. Pa ojú rẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ mi, kí ìwọ kí ó sì nu gbogbo àìṣedéédé mi nù kúrò. Dá ọkàn mímọ́ sínú mi, Ọlọ́run, kí o sì tún ọ̀gbìn dúdúró ṣinṣin ṣe sínú mi. Má ṣe ṣá mi tì kúrò níwájú rẹ, kí o má sì ṣe gba ẹ̀mí mímọ́ rẹ lọ́wọ́ mi. Mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá, kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi ró. Nígbà náà ni èmi ó máa kọ́ àwọn olùrékọjá ní ọ̀nà rẹ, àwọn ẹlẹ́ṣẹ̀ yóò sì máa yí padà sí ọ. Ọlọ́run, gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀, ìwọ Ọlọ́run ìgbàlà mi. Ahọ́n mi yóò sì máa kọrin òdodo rẹ sókè. Olúwa, ìwọ ṣí mi ní ètè, ẹnu mi yóò sì máa fi ìyìn rẹ hàn. Nítorí tí ìwọ kò fẹ́ ẹbọ tí èmi ìbá rú, inú rẹ kò dùn sí ọrẹ ẹbọ sísun. Ẹbọ Ọlọ́run ni ìròbìnújẹ́ ọkàn, ìròbìnújẹ́ àti ìrora àyà. Ọlọ́run, ó ní ìwọ kì yóò gan. Ṣe rere ní dídùn rẹ sí Síónì, ìwọ ọmọ odi Jerúsálẹ́mù. Nígbà náà ni inú rẹ yóò dùn sí ẹbọ òdodo, pẹ̀lú ọrẹ ẹbọ sísun àti ọ̀tọ̀ọ̀tọ̀ ẹbọ sísun. Nígbà náà ni wọ́n ó fi akọ màlúù rúbọ lórí pẹpẹ rẹ. Àmín.